ọ̀rọ̀ agboolé fújì wá dójú ẹ̀ pátápátá lẹ́yìn tí ọba orin King Dr. Saheed Òṣùpá ti sọ wípé kí ó má sí jà mọ́, kó má sógun mọ́, kó má sọ́tẹ̀ mọ́ lágboolé fújì. Ẹ ti wá gbọ́ nǹkan tí arákùnrin tó tún ṣe lálàyé nípa Sule Alao Malaika. Ó ní Malaika ní ìwà gbéraga lọ́wọ́. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn mi, ṣé lóòótọ́ ni? Ǹjẹ́ ẹ̀yin náà ti notice ẹ̀rí wípé Sule Alao Malaika ní ìgbéraga lóòótọ́? Torí nínú fọ́nrán yìí arákùnrin ẹ máa gbọ́ àwọn àlàyé tó ṣe lóríṣiríṣi àti ìgbà mẹ́rin ìgbà mẹ́rin tó mú wá ní bí Malaika bó ṣe disrespect Pasuma, tó disrespect Òṣùpá, tó disrespect Òbésèré ọmọ Rápálá. Ọ̀rọ̀ ìwà lẹ́tìkẹ́ gidi tààrà báyìí o. Fọ́nrán yìí kò ṣeé má wò ní o ẹ̀yin èèyàn, nítorí ọ̀rọ̀ ń pọ̀ ó kọjá àfẹnuròyìn. Ó ní ìgbà kan wà tó ṣe wípé Malaika ó gbé Òbésèré sókè, ó bẹ̀rẹ̀ sí ní jù bí ọmọ òkókó. Ó ní ìgbà kan náà wà tó ṣe wípé Pasuma ó ń kọrin ó fi ń sọ̀rọ̀ tó dáa nípa Sule Alao Malaika, ṣùgbọ́n tí Sule Alao Malaika ṣe bí ìgbà wípé nǹkan tí Paso ń sọ kò tiẹ̀ kàn rárá àbí kò bá a. Ó ní kódà lẹ́yìn tí Pasuma jáde tó lóun fẹ́ ṣe 40 years on stage, Sule Alao Malaika náà jáde ó lóun ti bẹ̀rẹ̀ orin láti 41 years ago, wípé kí ló gbìyànjú láti ṣe pé kó jẹ́ lọ jòkó jẹ́, nítorí Òṣùpá Pasuma wọn kì í ṣe ẹgbẹ́ ẹ̀ nídìí iṣẹ́ orin, pé bàbá òun ni wọ́n jẹ́ sí Sule Alao Malaika. Ẹ wo ọ̀rọ̀ ń pọ̀ ó kọjá àfẹnuròyìn, àfi kẹ́ fi tí ara yín gbọ́. Ẹ má gbàgbé láti máa bá mi follow DIGINAIJA online TV lórí Facebook, lórí YouTube. Ẹ máa bá mi subscribe, ẹ máa bá mi like, ẹ máa bá mi pín fọ́nrán ìkó máa lọ káàkiri. Ẹ jẹ́ àgbọ̀n tó sọ nínú fọ́nrán ìlẹ́kùnrẹ́rẹ́, kẹ́dẹ̀ máa bá mi opinion tí yín sí comment. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Òṣùpá Saheed Akorede Òṣùpá kíngí. A dúpẹ́ lọ́wọ́ yín. Fún ara yín náà lẹ sọ pé no more war. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí fújì máa tẹ̀síwájú, ká máa gbádùn fújì bí a ṣe ń gbádùn ẹ̀ láti ilẹ̀ wá. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bá tiẹ̀ sọ̀rọ̀ ẹ tẹ́tí sí nǹkan tá a gbọ́, bẹ̀rẹ̀ ránṣẹ́ sí wa. I really appreciate. Ọ̀rọ̀ mi bí ìmọ̀ràn mi ò ń really fẹ́ call it out. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó dá lórí Sule Alao Malaika. Malaika ń ṣe àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó dẹ̀ ti ń ṣe, ó ti ṣe díẹ̀ náà, kò ń ṣe pé ẹnu ọjọ́ mẹ́ta yìí nìkan. But mo ti máa notice but it got to a point, ó ti dé bí by me. I just need to voice out. Wọ́n lè má mọ̀ ṣáìdá, but because he's still young, wọ́n ṣì kéré. Malaika should be around I think 52. Ọmọdé ṣì ni wọ́n compare to àwọn Òṣùpá, Wasiu, Paso, Sule Alao ọmọ oko. Torí ẹ̀ ni mo fẹ́ gba Malaika nímọ̀ràn yìí. Malaika ṣe àwọn nǹkan mẹ́rin kan tí mo mú sọ́wọ́. Bó rí ẹlẹ́ẹ̀kẹrin yẹn ló fẹ́ jẹ́ kí n voice out. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí nǹkan alákọ̀ọ́kọ́ tí Malaika ṣe, tí ó ń fún mi ní impression pé ó dàbí pé he is pompous. Wọ́n dẹ̀ mọ̀ pé ìgbéraga dẹ̀ ni, kò dẹ̀ ń ṣe irú wọn ló yẹ kó máa nírú ìgbéraga bẹ́ẹ̀ yẹn. Ìgbéraga ò sí bí kankan tó ń gbìyàn lọ. Èèyàn ní láti mẹ̀gbọ́n lẹ́gbọ̀n, èèyàn láti mọ ẹni téèyàn àti ẹjọ́ jẹ́ sàwàwù. Pàápàá jùlọ àwa ọmọ Yorùbá, I cherish respect gan. À ń fi respect ṣeré. Pàápàá jùlọ ọmọ Ìbàdàn ń fi respect ṣeré o. Ẹ gbà kan tí mò ń sọ fún yín. Ìkálá àkọ́kọ́ tí Malaika àkọ́kọ́ ṣe, nígbà tí issue Arábàmbí òṣè Arábàmbí ṣẹlẹ̀, tí Malaika jáde síta pé àwọn ni ọba new generation,
Malaika release record wọ́n dárúkọ Barrister Kollington Wasiu Ayinde ní ọmọ bóyá wọ́n dárúkọ èèyàn kan náà mọ́. Wọ́n wá sọ pé àwọn lọ bá new generation àwọn yòókù. Wọ́n kó Pasuma Òṣùpá mọ́ new generation. Màlá ẹ̀yin ṣe ọba new generation tí àwọn Òṣùpá àti Paso belong to ọ. Tó bá ń tàn yẹn má tanra yín o. Ikọ̀ àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣẹlẹ̀ ẹ̀ àdákẹ́. Ẹlẹ́ẹ̀kejì mi ò mọ̀ bóyá Malaika ń sílé àbí ó ń launch kankan ọbẹ̀ dẹ̀. Mo kàn wo fídíò yẹn lórí Facebook ó ti tọ́jọ́ mẹ́ta. Pasuma wá síbẹ̀. Àwọn méjèèjì jọ wà ń tàbá ẹ̀. Àwọn kan wá mo rò pé interview Paso. Malaika dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Paso báyìí. Paso wá ń sọ̀rọ̀, Paso ń sọ̀rọ̀ tútù, Paso ń sọ̀rọ̀ dáadáa nípa Malaika, ó ń address àwọn èèyàn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Malaika dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Paso báyìí, Malaika dẹ̀ ń fi Paso tẹ fóònù. Mi ò mọ̀ bóyá àwọn èèyàn ti rí fídíò tí mo sọ, àwọn èèyàn tún máa notice fídíò tí mo sọ yẹn. Malaika dẹ̀ ń fi Paso tẹ fóònù. Àárín fínìyàn. Ẹ̀yin àti Paso, Malaika ẹ̀ sí nínú ẹgbẹ́ o. I'm telling you. Fuji, ó dé Fuji méjì ló ní fan base tó strong jù káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri Nàìjíríà, even in diaspora, ó ní Fuji méjì péré ni wọ́n ní fan base tó strong jù. Mo yọ Wasiu sẹ́gbẹ̀ẹ́ kan ni o, mi ò fẹ́ àdó Wasiu mọ́ wọn ni o. Pasuma àti Òṣùpá ẹ sínú àwọn tó ní fan base tó strong. Ẹ lè wà ní locality yín bì kan kẹ́ ní fan base yín tó strong níbì kan bóyá kẹ́kàn ní locality kan àbí nǹkan kan bẹ́ẹ̀. But káàkiri àwọn méjì yẹn ni o, wọ́n ní fan base tó strong. Ẹ má fi ra yín compare àwọn méjèèjì yẹn o. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí Malaika ṣe nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí gbogbo àwọn onífújì artists tí wọ́n parí ìjà pé nǹkan kan bẹ́ẹ̀ tó ń kálukú wọn gorí stage lọ́nà kan máa kọrin. Time tí Paso ń kọrin lọ́wọ́, Paso ń kọrin, everybody kọrin, Malaika kọrin, Òṣùpá kọrin, Obesere, Malaika wá sórí stage, ó ń jó, ń bá Paso jó lọ́wọ́. Òṣùpá kan dé ni, ariwo ta Òṣùpá àti Pasuma kíra wọn. Obesere wá dé, Malade wà lórí stage. Obesere ṣe ń gbé bí Malaika ṣe ń gbé Obesere sókè tó ń jù sókè nìyẹn. Àrífín nìyẹn náà. Àrífín lánàá ó dẹ̀ lẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin tí mi wá lè mú mọ́ra tó jẹ́ kí n ṣe fídíò yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Pasuma náà fẹ́ ṣe 40 years on stage. I think they are December àbí nǹkan náà fẹ́ ṣe ṣá. I'm not too sure. 40 years on stage. Ní tó túmọ̀ sí pé wọ́n ti wọ́n stage láti 1984 if I'm not mistaken. Malaika and bá jáde síta. Malaika lóhun ti ń kọrin láti 1983. Kí ni ìtumọ̀ yẹn? Àwọn òkè ń ṣọ́ máa gbé kọ́rùn lọ sóko. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀ ń ṣẹgbẹ́ Pasuma. Malaika ẹ kó jẹ ọ. Mi ò mọ nǹkan tó wà láàrin ẹ̀yin àti Paso. I'm telling you. Eléyìí tí kọjá humility ní side Paso. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ta Paso tó bẹ́ẹ̀ náà. Ẹ̀yin àti Paso sínú ẹgbẹ́ o. Ẹ̀yin àti Paso sínú ẹgbẹ́ mi ò kàn fẹ́ sound bákan ni. I'm telling you. Ìgbéraga yẹn ti pọ̀ jù náà. Ẹ máa fẹ́ kí ṣe lè gbé Òṣùpá sókè. Odidi Obesere, pápá tọ̀ síbẹ̀. Ẹ̀rọ Obesere lórí stage ẹ̀ ń ju Obesere sókè. Igi mú jìnnà sórí náà. Obesere will be 68 ní I think January or February next year now. January next year. Igi mú jìnnà sórí ni. Ẹni tó bá gbọdún 5 lọ́wọ́ èèyàn nílẹ̀ Yorùbá bàbá náà máa ń pè náà. Kẹ́ lè ju Òṣùpá sókè. Màlá tó bá pàdé Òṣùpá ní orí stage. Àrífín nìyẹn. 1983
so ẹ̀ ń síwájú Pasuma kọrin ẹ̀ ń ṣẹgbẹ́ Pasuma kọrin yẹn mi ò mọ bí dẹ́yìn àti Pasuma jọ dì sí mi ò dá sáàrin anybody bọ̀ dẹ́ẹ̀dẹ́ mìíràn ẹ̀dẹ́ díẹ̀ màlá ẹ̀yìn àti Òṣùpá àti Pasuma ẹ̀ sínú ẹgbẹ́ ẹ̀sìn kátìgórì kan náà ẹ̀ má yẹ kí anybody deceive yín o ẹ̀sìn kátìgórì kan pẹ̀lú àwọn yẹn ẹ̀dẹ́ díẹ̀ o. ọ̀rọ̀ rẹ rẹpẹtẹ ọ̀rọ̀ lẹ gbọ́ tarakùnrin tó sọ kalẹ̀ rẹpẹtẹ yìí ẹ̀yin èèyàn ojú wo lẹ tó fi wọ̀rẹ́ ìyàwó ló kọ sí yín ǹjẹ́ yìí náà tún gbàgbọ́ ǹjẹ́ ìgbàgbọ́ ǹjẹ́ faramọ́ wípé lóòótọ́ Sule Alao Malaika ní ìgbéraga lára ó níwà ìgbéraga ó sì máa ń exhibit ẹ̀ fún Pasuma àti Òṣùpá ó lágbára o ẹ̀yin èèyàn ẹ máa bá mi jù dáhùn tiyín sí comment ẹ má gbàgbé láti máa bá mi follow DIGINAIJA online TV lórí Facebook lórí YouTube ẹ máa bá mi subscribe ẹ máa bá mi like ẹ máa bá mi share fídíò kó máa lọ káàkiri ká tó pàdé láyọ̀ àtàláfíà ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ mi tẹ́ ń gbọ́ mi ní gbogbo ìgbà.